Ogbo ayé, ogbo ẹ̀mí, ogbo ẹ̀dá tó wà lórílẹ̀, ẹni wọ́n ń wá ohun kan jáde. Ohun tí ayé ń wá yìí, ohun náà ni àṣírí ayé. Ogbo ayé ń wá àṣírí ayé. Nítorí pé wọ́n fẹ́ mọ kí ló ń jẹ́ àṣírí. Àṣírí tí gbogbo ayé fẹ́ mọ̀, òun náà ń fira ẹ̀ rú ayé lójú. Ó ní kí gbogbo ayé máa wá òun káàkiri. Àwọn kan wà, wọ́n súnmọ́ rírí torí tí. Àwọn kan wà, wọn ò súnmọ́ kan rí. Àwọn kan wà, wọ́n rí. Àwọn kan rò pé àwọn rí, ṣùgbọ́n wọn ò rí. Ohun tó fi rẹ̀ rú ayé lójú, òun ni wọ́n ń pè ní àgbàlagbà. Àgbàlagbà òye. Kinní náà tí ò lórúkọ, tó ń tara ẹ̀ lórúkọ ẹ̀ sọ gbogbo ayé lórúkọ. Kinní náà tí ò lóríkì, tó sì tara ẹ̀ lóríkì ẹ̀ gba gbogbo oríkì tán. Ohun náà ni ìran kọ̀ọ̀kan ń sọ lórúkọ gẹ́gẹ́ bí àgbọ́yé wọn. Lára ẹ̀ ni tá a fẹ́ bára wa sọ lálẹ́ yìí, kí ni nǹkan náà? Ṣùgbọ́n ká tó wọlé nínú ọ̀rọ̀, a kí ohun náà. Àṣírí ọ̀rọ̀, àṣírí ọgbọ́n àti òye, àṣírí ìmọ̀, àṣírí agbára. Ọba àrà tó ní kálukú ń kì lóríkì gẹ́gẹ́ bó ṣe yé wa mọ́. Àwọn kan á ní abetí lukára bí ajere, àwọn kan á tún ní no ṣọ́lẹ̀ ẹ̀ wá ń fọ ọlọ́run wé ajere ni. Báwo lọ́lọ́run ṣe máa jọ ajere tó wá ń fetí gbogbo ara ẹ̀ dá kólokòlo? Kìí ṣe pé wọ́n fọ ọlọ́run wá jere. Ohun tó fẹ́ mú jáde ń bẹ̀ bóyá òun ni òye. Ohun tó fẹ́ mú jáde ń bẹ̀ ni pé gbogbo nǹkan ló ń gbọ́. Ẹlẹ́ẹ̀kejì, àwọn kan á tún kì í. Wọ́n á ní adàgbà má tẹ̀pá. Èyí ṣe pé wọ́n sọ pé ó ní bọ́dì báyìí débi tí ó wà dàgbà, débi tó ń tẹ̀pá. Ọlọ́run ni ọba gbogbo ìgbà. Ọlọ́run ni ọba gbogbo ìṣẹ́jú. Ọlọ́run ni ọba gbogbo àsìkò. Ọlọ́run náà la kílé ní tá a fi wọlé nígbà tá a gbà wípé òun nìkan ni àánú, òun nìkan ló gbé wa kalẹ̀ bó ṣe gbé wa kalẹ̀ yìí láti máa fi wá ṣe ìtànná ìmọ́lẹ̀ kárí gbogbo ayé. Àwọn èèyàn ti ń sọ oríṣiríṣi, ẹjẹ́ akọ Ọlọ́run náà. Bá a ṣe ń kí Ọlọ́run ọba àgbà tó gbé message of life kalẹ̀, tó gbé gbogbo èèyàn lólùfẹ́ náà kalẹ̀, kí ó jọ ọ́, Ọlọ́run kó jọ ọ́ nínú àánú ẹ̀, kó má padà lẹ́yìn wa títí láéláé. A kí gbogbo èèyàn lólùfẹ́ message of life náà, gbogbo èèyàn tẹ́ ti drop message. Nígbà tẹ́ bá tún ní kámọ̀ yẹ àgbà tún máa make up. Nígbà tá bá ti apply lip kílẹ̀ pé lip gloss. Ṣáà ní padà máa apply pancake báyìí. Káwa náà máa kun foundation. Ọ̀gá o. Gbogbo olólùfẹ́ dáadáa. Àkìyín, ẹ má bínú pé ó pẹ́ wa díẹ̀. Torí kó lè da message of life náà là bá káàkiri. Lọ́jọ́ pẹ́. Ẹ má bínú. Àsìkò a máa rí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àwọn èèyàn ti pè lóríṣiríṣi.
ẹ má bínú, àsìkò yẹn ló lágbára díẹ̀. Ṣùgbọ́n torí kó lè dùn, kó lè dá, kó lè rọrùn fún ẹ̀yin tí ẹ fẹ́ wò wá àtẹ̀yìn tẹ́ ẹ fẹ́ gbọ́ wa, tẹ́ ẹ rí i pé lálẹ́ yìí ti Yorùbá ní amòye àgbà ṣe. Ti Yorùbá lámòye àgbà ṣe, ìyẹn lè fi rábi tí ajá. Ká má fọ̀rọ̀ gùn, àwọn kan ti ní bẹ́dẹ̀ ló fẹ́ẹ̀ dé. Ẹdẹ amòye àgbà àti múra kalẹ̀ akú palẹ̀ mọ́ o, March 14 wọ́n la máa celebrate amòye àgbà níjọ́ yẹn. Gbogbo olùfẹ́ message of life, ìwọ tí n bá ti rí bẹ́dẹ̀ gift yẹ, tí n bá ti rí ẹ online, àwọn máa mú yín ni o, àwọn ọlọ́pàá máa wà online tí wọ́n máa mú yín. Gbogbo ẹ̀yàn tẹ́ ẹ bá ti fámòye àgbà ń bẹ́dẹ̀, Ọlọ́run á ṣàánú fún wa, Ọlọ́run á fi wá lọ́kàn balẹ̀. Gbogbo owó tó ń wò mí, ojú tó fi ń wò mí ò ní fọ́, etí tó fi ń gbọ́ mi ò ní di. Ọlọ́run aláàánú á túnbọ̀ ṣàánú fún ẹ. Ìlọsíwájú nínú ilé ní gbogbo ààyè ní gbogbo ògbà téèyàn fi bá gbogbo àsìkò mu, Ọlọ́run aláàánú jùlọ á dà sí ẹ lọ́wọ́. Now lónìí, kíní kan wà tó ń dá controversy lẹ̀ tí gbogbo ọ̀jọ̀gbọ́n máa ń treat from age to age, from century to century. Látinú ìran kan wọ ìran míì, àwọn ọ̀jọ̀gbọ́n máa ń sábà ń treat kíní ọ̀hún. Kíni kíní ọ̀hún? Nítorí wípé mo ṣàlàyé kan sẹ́yìn nínú àwọn àlàyé tó ti kọjá lọ, wípé bó o bá fẹ́ jẹ́, béèyàn bá ń jẹ́ ènìyàn oníròrí láti kékeré, yóò máa ronú pé ta ló dáhùn, níbo lòun ti ṣẹ̀ wá. Kó tó di wípé ẹ̀sìn dé, a fẹ́ ṣàlàyé nípa kí ló ń jọ́ lọ́hùn, gẹ́gẹ́ bí àgbọ́yé message of life ṣe mọ́. Torí pé ọba náà ò ṣe é dámọ̀ tán, kò ṣe é ká mọ́bìkan. Oníkálukú ó máa mú gẹ́gẹ́ bó bá ṣe mọ̀ ọ́n sí ni yóò máa define ẹ̀, ni yóò máa fún wa definition nípa ẹ̀. Ara lọ́dọ̀ àwọn tí wọ́n ń jẹ́ ọ̀jọ̀gbọ́n nínú ayé, olórúkọ tí wọ́n ń pè é, wọ́n ní definition fún Ọlọ́run. Lọ́dọ̀ ẹlẹ́sìn gbogbo, wọ́n ní definition fún Ọlọ́run. Ẹ̀sìn Kristẹni ní definition kí ló ń jẹ́ Ọlọ́run, kí ló ń jẹ́ Ọlọ́run, ẹ já ṣàlàyé ẹ̀. Wọ́n ní nínú ìtàn, tó bá gbo ìtàn látorí Genesis, ó bẹ̀rẹ̀ nínú bíbélì ẹ, ó bẹ̀rẹ̀ láti bi ìtàn bí ayé ṣe bẹ̀rẹ̀. Ní ṣókí níwọ̀nba, torí pé oríṣiríṣi controversy ló ń lọ nínú afẹ́fẹ́, most especially lọ́dọ̀ àwọn tí wọ́n gbẹ́sìn sórí. Ṣé ẹ mọ̀ pé mo máa ń sábà ń sọ wípé lórí ètò yìí ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ làwa ń sọ? A ò sì wá, a ò sọ̀rọ̀ ẹ̀sìn ò túmọ̀ sí pé a wá láti sọ pé ẹ̀sìn ò sí àbí ẹ̀sìn kan ò da àbí kan ló da. Àwa ò sọ̀rọ̀ ẹ̀sìn ni, mo máa ń sábà ń sọ pé bí èèyàn bá fẹ́ mọ̀ nípa ẹ̀sìn ẹ̀, o lè kàn sáwọn olùdásílẹ̀ ìjọ yín, ní ti Kristẹni ni, ní ti Mùsùlùmí ni, o lè kàn sí wọn níbẹ̀. Ṣùgbọ́n kí làwọn tí ọmọ èèyàn nílò láti mọ̀ tó já sí pé tíwọ náà bá fi làákàyè tẹ̀lé, tó o bá jọ wàá rí pé bó ṣe rí gan-an nìyẹn gẹ́lẹ́, ni ń táwa ń ṣàlàyé níbí. Ó lórúkọ, ṣùgbọ́n a ò tíì pasúmọ́ orúkọ ẹ̀, ni ò jẹ́ ká máa pè é lórúkọ gẹ́gẹ́ bí ètò náà ṣe lọ. Ohun tí ọmọ èèyàn nínú láti mọ̀ la ń ṣàlàyé. Mo fẹ́ kó o mọ Ọlọ́run lénìí, in another dimension, yàtọ̀ sí bó o ṣe ti kà á nínú ìwé kan rí. Ìwé àwọn ọ̀jọ̀gbọ́n wà, ìwé àwọn òjíṣẹ́ tá a gbà lójíṣẹ́ wà nínú ìwé ẹ̀sìn káàkiri.
to fi n soro nipa kini to nje olohun sugbon lona bo mi to tun gboro mo olohun si a fe salaye loni ki gbogbo eti to ba n gboran iwo na gbo awon eda kan wa to ja si pe won ma n sera won bi family olohun won ma n sera won bi customer olohun awon kan wa ti won ma n sera won bi pa won do olohun mo je gbe awon lo awon kan wa ti won ma n se bi good student sa ngo ta ba wa n class awon kan wa to ja si pe won ma sumo lecture dada bi student yore ko le ba ri won bi omo re awon kan wa tawon na wo pe wo ni ti e se dada fi mi le ki lo sele gan ah ba jona yan ni now bo se mo lohun si yen oni kaluku do lohun ba mo lona ototo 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 ki lo wa njo lohun leyin to ti ka ka kiri leyin ti won na ro ba kan e ja wonu e ka le wo ki lo njo lohun olohun ah olohun olohun bo ba fe mo to njo olohun kini kan lo ni lo lati se o bere pe kini kini ohun ohun to ni lo lati se ni wi pe sa ma click like ko de share program yi to ba fe mo to njo olohun lenu amoye agba bo ba tin share program yen oba ta lele ta oba aso eda le ba iwo na wa deni taye nle ti won o ni ba bo ba tin share message of life loni ati ni gbogbo igba iwo fun ara e wa di ashiri bibo ege bi olorun se fi ashiri bora e ashiri e o si ni tu ni gba kan o di meji to ba se n share program yen to ba se n share message of life wa di gi aloye ti gbogbo aye a si ma wa mu eso ori e je ti won ma je gbadun lara e iyen tumo si pe ola to ti o ma be lowo e ko ni yo koja ti wo nikan le je gbogbo aye o bere si je anfani latara e wonu adi eni nla tawon eyan ma for life toro bo se ma ri niyen ma share message of life e ma click like love like love like love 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 like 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 ki program yen o le stable iwo to ba se be ge gbogbo n ta wi yen o ti se be mo lara niyen now siwaju ki esin o to de ami o omo lara ore e o leleyi o ore deyin okay omo lara ore deyin siwaju kesin o to de ki le n folorun pe na olorun le ro pe o se ka mo bi kan ni bo ba ti pe loruko bayi o gbodo je to ba ti mo si bayi o gbodo dahun ki lo n folorun pe eni tori wipe idi ta fi gbodo mo ki lo n jo lohun òhun ni wipe olorun yen dabi ojuta ta n ta ofa si afoju ti o mo bi fe ta fa si gan bawo lo se fe ri ofa ta sibi to ye ko ta si apejuwe afoju leni to n sadura ṣùgbọ́n tí o ti ẹ̀ mọ bí àdúrà òun gan ń lọ afọ́jú tó ń ta fa nìyẹn níbo ló mọ̀ tọ́fà yẹn fẹ́ já sí ó gbọ́dọ̀ kọ́ dábí tó ń lọ mọ̀ síwájú kó o tó bẹ̀rẹ̀ ìrìn àjò ọlọ́run ní nǹkan kan tó pinra ẹ̀ sóríṣiríṣi àyè tó sọ̀rọ̀ ẹ̀ dí nǹkan kan tí gbogbo ayé ó máa wá wòye sí látara ìhà tó bá kó sóníkálukú Haruna Mujida ẹ ṣeun àmì o òbí akínyẹ ṣe o.
ti gbogbo aye o ma wa da mo latara iha to ba ko si onikaluku lapejuwe eni to mo ku lowo e ikini ku ikeji ku olohun ma je ariru e o eni to mo ku lowo e ikini ikeji keta ikerin ikarun ikefa ngodori elekefa loko na ba fo jon le doku lodo e oruko wo le polohun Olorun ti o da elesin atun wole pe no olohun ki saburu eniyan lo nse ka abi ka so pe su lo nse nibe lorisirisi alaye awo pe se be ni looto so olohun ki saburu se su lo nsaburu abi se eniyan lo nse orisirisi isoro lo gbaye kan njo Olorun ti e mo si abi eniyan lo nse abi su ni koko mo n to njo Olorun na nigba iwase ko to di pe esin de aye do Olorun mo esin ta pada pe lesin to di nla lesin akoko ohun ni boya ka so pe Judaism awon Jew ti won je omo eyin lara Mose sugbon si waju won esin wa gbogbo eda na lo nwa de pe ta lo Olorun ka le mo ba ti sin akosile kan so yupe ko mo Olorun na siwaju ko to pati sin bo ba mo Olorun bawo lo se wa sin siwaju yehudi siwaju ju esin wa kini esin yin ta fasi esin yin ta fasi Olorun awa fe mo nton jo Olorun gbogbo yin ten click love like love Olorun a ni fe yin na wa dura ta mu ye agba se abelede ayin le a le mo elede ayin yo si da se be nigbati Olorun da aye gege bi akosile a o ma lo akosile ti omo eyan gbagbo la akosile lodo ti wa nbi gege bi bibeli ati qurani baba ni ka ma ka lese verses po ninu bible to so of wa nipa ta Olorun gege bi ojupo na esin yen se so verses po ninu quran to so of wa nipa ta Olorun gege bi ojupo na esin yen se so e je ka combine gbogbo e ka wa mo ki lo njo Olorun now am Olorun latara itan kan ta ti so seyin ninu alaye ta nse nipa ibasepo nigba ta nso nipa Adam ati Eva now lara itan yi asiri to njo Olorun yo a so itan yi nitori wipe asumo esin tori pe lodo awon kan awon o gba wipe itan yen itan o lodo a ba so pe awon kan o gba ko tumo si pe ala support won ko si tumo si pe ala support won lori platform yi oro nipa ohun ta nilo lati mo ninu aye omo eniyan awon eniyan kan wa ti won foju sinu akosile kan gbogbo to ba fe ma siri e to ba si kora e sinu e o le da siri e mo afi to ba jade ku onu e lo se wadi gbogbo awon ti won mo nipa earth that is inu aye ta wa yi won o daye yi mo ki won wa mu kan mu picture e jade ayafi gba ti won jade ku onu aye yen o le royin nu ile yen to ba si kira ebo nu ile yen afi to ba jade nu ile yen wo to wa nwo ile yen lookan imo meji lo ma ni imo po wo nu ile tori pe nigba mi color nu ile ti won fi paint nu ile o yato si don fi paint ta
imopo owo nu ile ori bi gbogbo interior e se ri o ti da mo niyan inu ile yen tun ni yara orisirisi apojuwe n to njo lohun niyan inu ile yen ni yara orisirisi room kan lo wo yi christianity na soruko room yen room kan lo wo yi islam na soruko room yen yara kan lo tun wa wo yi o ki lo wo o wo nu judaism yara kan tun wa lo tun wa wo yi o tun wo yara mi o won ni buddhism loruko yara yen awon yara to po ninu odidi ile kan yin la pejuwe n to njo lohun so n gba laye iye e se pa apo lohun nile o elomi atunto yen dijansi ma so yen dijansi pe o n fo lohun wele problem ti eni yen ai lagbo ye ati ai gbo n to nje oyeye lo ma mu oponu eyan ma so bi pe bayi ko lo se ye ko lo gbo en te ba to n condemn nkan oponu eyan ni akoko wo pe bawo ni kini yen se ri definition ologun lodo awon spiritist awon spiritist e je ki ma so pe awon lodo awon muslimi nitori pe ojogbon fe ko gbogbo imopo lati salaye fo mo eyan ni e je pe lodo awon spiritist lodo awon spiritualist ototo ni won oto la won spiritist oto la won spiritualist moki afa baset belo baset olon tunbo fin lokan bale leyin na moki afa sheikh abdul karim samari moki pastor adeleke awon jise olohun ti won ti wa pelu wa ni olohun gbe nu won soro ti won si loye ti won gbo amoye agbaye tolohun si da oja lale fa won na oja ti ninu oni tu e ni ma para saburu now ta ba ni ka wo bi alaye ta ti lo olohun o dabi ile kan sugbon bi ta ti lo ni pe to ba fe da nkan kan mo o nilo lati jina si ko koko sumo kini awon o ti sumo o tun wa nilo lati jina si tori pe oto ni imo to ma ni lara e nigba to ba sumo oto ni imo to ma ni lara e nigba to ba jina si to ba combine mejeji papo o ye ko le understand kini yen ko to di wi pe esin de ni ipile gbogbo awon iranse ti won wa se ma ri pe ninu alaye oro mo so yi pe awon kan o gba wi pe itan yen ni tan o le bu won the fact that pe esin kan ni won gbe sori understanding esin yen ati doctrine esin yen ohun lo ma wa installed sinu system ti ye to ba tun gbo telomi wa tun fe le convert pe ah ra pa won eleyi na tun ro to oro so nitori pe o le ba awujo kan kero po nbe bi ki ba se pe nkan kan wa nbe to n dun nbe laye ode oni muslimi a so pe olorun lolorun awon olorun awon lolorun kristiani a lolorun lolorun awon olorun olorun awon gangan lo njo lohun aborisha a lolorun lolorun awon olorun awon gangan lo njo lohun ta wa ni fans olorun gan nu wa ta ni family olorun gan nu wa egbo ta lolorun se ti e eje a lo mu oro wa latoke to fi ni para e nitori pe esin kan so pe abi esin kan so pe ma gbagbe o a wa lati besin je o a wa lati salaye n to ye ko mo eyan mo ninu aye now nipile nigba ti gbogbo aye n wa ki lo njo lohun oruko tawon eyan n fun olorun po awon kan ki pe ni god tori pe e lo se wadi ta awon wo lo kan po olohun ni god onitan to wa labe awon wo kan po olohun ni god ki lo fa tan fi pe be awon kan lawon ni pe ni god awon ma pe ni almighty pe ko loruko oke nkan kan to se pe gbogbo agbara wa
o compress kini e compress gbogbo agbara sinu Olorun ni Almighty awon kan la won ma pe ni the divine divine la won spiritualist kan pe the divine awon kan won pe ni nature so mo po Olorun no pe be ni awon scientist n po Olorun ni nature tori pe won fe believe pe irori awon yato si irori elesin elesin lo n po Olorun ni god muslimi are pe ni allah awon na a wo pe behind this thing ko si nkan kan gbogbo wa di la won se awon ori ohun kokan nature kan building kan ni sori n to pe nature en gangan na na n pe Olorun tori pe ninu akosile bi ile se bere lodo awon scientist won gba bi pe ile yi kan wa lawon igba kan gege bi iwadi won iwadi won ngba bi ti iwadi won pin ti agbara iwadi won pin si ohun ni pe ile yi wa ile mi et wa omi on va bet lo fa te be ko si nkan kan to ma je machine engine ti o ni ni vibe ti o ni sound ti o ni produce sound won study sound won wa ri pe ile ngbin oni machine ti won fi measure phone yi ti wa fi mo pe phone to gbe dani yen na ma n pariwo won kan ti compress e o wa ra pe silent tanke machine yen si wa mo pe o n pariwo ko si nkan kan laye yi eyan fun ara n pariwo se o mo wi pe mimi soke mimi sile o n produce sound ko si nkan kan laye yi to ma ri ti o ni sound now won gba wi pe nigba ti ile bere ile n fohun ko si nkan kan ninu ile e ma gbo o ko si nkan kan ninu ile nigba ti o wa si nkan kan nile for years on do wi pe irugbin jade ni awon aaye ti iyepe wa on do wi pe irugbin jade ni awon aaye ti iyepe wa ibere ni wi pe ki lo fa ti iyepe fi wa laaye ibi kan to mi fi wa laaye ibi kan oro agboye awon scientist lori ki lo njo Olorun ati dida to da nkan ohun lalaye ta nse awon yen gba Olorun na na nwa kiri ti won fi detect orisirisi nkan won gba bi pe nigba ta aye kan ri be nature ni o wa ya o de pe irugbin wu jade nnu le igin wu igin ga nigba ti gi po ti gi po ti gi po ti gi po o di pe gbogbo aye digbo gbogbo le digbo ope thousands of years ope oya o kan di pe lojiji gba a kan ri awon kokoro kan a kan satun ri won tan tun dori ile won wa ndagba soke de won dagba won wa ni eya orisirisi ogoro akoko to di kinihun o bere lati kekere lo ba dagba o ngba to won edapa bakan arako arabo won kan bara won le aye bakan o di pe kinihun nse ya ngba to tun ya en la ba tun ri awon kokoro orisirisi won tun dagba abara won obo ari jimere ari ewure ari ologene ari la ba be si ri orisirisi eranko won ni nature ni kini yen kan sele ni ohun to pe ni nature yen nle lesin pe Olorun ti wo pe ni nature yen nle lesin pe Olorun leyin na won ni leyin igba yen nlo ba kan di pe nta de ma tun ri ni wipe lojiji a kan ri gba
lọmọ èèyàn bá bẹ̀rẹ̀ sí dìvẹ́lọ́pù gba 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 láti kékeré la bá béèyàn lórí ilẹ̀ àwọn kan gbà bẹ́ẹ̀ wọ́n nígbà tá a dẹ̀ bá èèyàn lórí ilẹ̀ o tíwádìíwá dẹ̀ sọ yí pé bí kòkòrò ṣe rí lẹ́ranko bẹ́ẹ̀ náà lèèyàn ṣe bẹ̀rẹ̀ ni wọ́n fi ń pe gbogbo wa ní mammals pé o yàtọ̀ séwúrẹ́ o yàtọ̀ ságùntàn ìyàtọ̀ tó yàtọ̀ láàrin wọn láàrin wa tó ń jẹ́ kí wọ́n máa lè dìde dúró láti fẹsẹ̀ méjèèjì tilẹ̀ òun ni wípé ìwo ò ní gégérù gégérù tí àwọn kan ní wọ́n believe pé ó affect wọn débi pé wọ́n ń dawọ́ délẹ̀ tó o bá dẹ̀ wò ó lóòótọ́ báwo lọmọ kékeré á ṣe bẹ̀rẹ̀ ìdàgbàsókè ẹ̀ láti lẹ̀ á kọ́kọ́ bẹ̀rẹ̀ sí í rá òun náà practice tó ń jẹ́wúrẹ́ ajá àti gbogbo ẹranko tó ń dáwọ́ tẹ̀lẹ̀ tí wọ́n bá kó ti ọmọhùn mi ẹni ìtàn ẹ má jẹ́ kí fóònù yẹn kú o tí wọ́n bá kó ti ohun tó ń jẹ́ nature fún wa tó o bá jókòó tì wọ́n wàá fẹ́ kúrò nídìí ẹ̀sìn tó wà yẹn ṣùgbọ́n tẹ́lẹ̀sìn bá kó ti tó ń jọlọ́run fún wọn kò rọrùn láti change mind wọn kí ló fà á nítorí pé wọ́n rí ní tí wọ́n ń sọ ń táwọn rí làwọn ń sọ ń tí wò rí ló ń sọ ń táwọn bá sọ fún ẹ wọ́n máa practice ẹ̀ wọ́n á sọ fún ẹ pé ilẹ̀ báyìí o irú àwọn nǹkan báyìí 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 ló wà nínú ilẹ̀ apá bí irú àwọn nǹkan báyìí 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 ló wà nínú ilẹ̀ apá bí ìwọ tó sọ pé wọn èèyàn kan kú wọn wá sí sórí ilẹ̀ kan gbà tán máa sí síbẹ̀ báyìí for years pé 100 years ago lẹ́nu yẹn ti kú ó di pé wọ́n fẹ́ lo lẹ́bẹ̀ wọ́n wu wọ́n bá èèyàn yẹn lódidi ẹlẹ́sìn àwa sọ pé ah ọlọ́run ọba ọlọ́run fẹ́ràn ẹni náà ó sin lọ́run gbà tó wà láyé ni onímọ̀ sáyẹ́ǹsì á sọ fún ẹ pé rubbish ló sọ ìsọkúsọ ni ilẹ̀ kọ̀ọ̀kan ó ní kinní kan nínú ilẹ̀ olórúkọ tí wọ́n ń pè é mi ìrántílé báyìí ó ní kinní kan nínú ilẹ̀ kẹ́míkà ni òun ló máa ń jẹ ẹran ara ló máa ń jẹ aláwọn acid náà tó yẹ pé tó bá dà sára ara wọn àbẹ̀sí jẹ ni so tí ìtì ilẹ̀ bá ti mú ènìyàn kẹ́míkà yẹn òun máa bẹ̀rẹ̀ sí ó wà acidic ó máa bẹ̀rẹ̀ sí jẹ ẹran ara jẹ bí egun tó bá jẹ ló máa jẹ gburugburugburu tó bá jẹ pé skeleton nìkan ló kù tẹ máa bá ní inú ilẹ̀ tó bá yá tí ìyẹn náà bá pọ̀pọ̀pọ̀ tó pẹ́pẹ́pẹ́ ìyẹn náà bẹ̀rẹ̀ sí dàbí igi tí kòkòrò ti jẹ tẹ bá tẹ báyìí ó máa rún wọ́n gbà wípé ilẹ̀ ẹbí tẹ́ ẹ sin ẹni yẹn sí àwọn ilẹ̀ kan wà tó já sí pé ásìdì yẹn ò kì í sí ń bẹ̀ kẹ́míkà yẹn ò kì í sí ń bẹ̀ nínú ilẹ̀ naturally tẹ́ ẹ bá sí èèyàn síbẹ̀ ó hùwà rí ó hùwà bí o kò ní í jẹrà wọ́n tún wá prove ẹ̀ wípé tó bá rí bẹ́ẹ̀ tó bá sọ pé torí epo sin lọ́hùn ni ẹ̀yin ẹ wúkú ò ń bẹ̀ kẹ́ ẹ lọ sí ilẹ̀ ẹbí kan téèyàn kan ti jẹrà tẹ́lẹ̀ tí wọ́n confirm ẹ̀ pé acid yẹn wà ńbẹ̀ kẹ́míkà yẹn wà ńbẹ̀ ẹ sin síbẹ̀ tí ò bá ní jẹrà àwọn kan sì try ẹ̀ wọ́n sin síbẹ̀ wọ́n rí pẹ́ nìyẹn padà jẹrà wọ́n confirm ẹ̀ fún wọn wípé ibi tẹ́ ẹ sin yẹn sí yẹn kò sí kẹ́míkà tó ń jẹ́ kéèyàn jẹrà níbẹ̀ kẹ́míkà tó ń jẹ́ kéèyàn jẹrà yẹn òun lẹlẹ́sìn ń pè láwọn kòkòrò burúkú ajẹnirun téèyàn bá ṣe kà á kòkòrò yẹn á máa jẹyàn ẹlẹ́sìn pè é ní kòkòrò àwọn pè ń kẹ́míkà ó ṣàì mọ̀ pójú ọ̀nà kan náà lẹ́jọ́ àtẹ̀rìn orúkọ tẹ́ ẹ sọ ló yàtọ̀tọ̀ kò sí bá a ṣe fẹ́ sọ̀rọ̀ nípa ọlọ́run tá à ní sọ̀rọ̀ nípa ẹ̀sìn nítorí pé ẹ̀sìn ọ̀tọ̀ọ̀tọ̀ ló mú ìgbàgbọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ nípa ọlọ́run dání olólùfẹ́ message of life tó bá ṣe wà pẹ̀lú wa gbìyànjú láti ṣí ẹ̀ program yẹn ṣí ẹ̀ jẹ́ ó dé oríṣiríṣi ilé jẹ́ ó dé ẹbí oríṣiríṣi jẹ́ ó dé àwùjọ oríṣiríṣi jẹ́ ó jẹ́ kó dé group oríṣiríṣi kọ́pọ̀lọpọ̀ èèyàn tún lè ṣàkíyèsí àìmọye nǹkan tá a sọnù tó yẹ ká gbọ́ yé now ìyẹn àwọn scientist gbà wípé nígbà tí èèyàn máa bẹ̀rẹ̀ bí ènìyàn náà ṣe bẹ̀rẹ̀ ni ó bẹ̀rẹ̀ bí àwọn kòkòrò ọjọ́ sí tó
to pada n di eya orisirisi. Now lodo awon kan ti won je apa kan ta won na nje exoterrorist won pa oko be exoterrorist awon ton pe ni exoterrorist yi Jamiu Hafiz Babatunde e ma ku ojo meta o e godo dake be mu mo ke awon kan to ma awon kini mo fe pe study yin ori field yen la rin lowo bayi mo mo pe ni le dake e soro shani enje Hafiz now ohun ti won pe l'olorun yen won pe ni nature pe nature lo kan ma nse nkan kini yen kan ma sele naturally ni ki lo nje naturally ki lo nsele lara nkan to nje nature ki lo nje nature to fi ndi wi pe awon eyan o sise nkan kan develop sugbon ti scientist ba prove on to prove yen fun e iwo fun are wa wa convinced lati fe tele n to nso bo ba tele ko mi npo osina amoye agbo so pe osina bo ba si tele sin amoye agbo lo osina now ohun ti o njo lohun niyan lara nature lodo awon scientist awon kan gba wi pe ohun to njo lohun ni divine awon spiritist abi awon exoterrorist awon spiritualist at awon abawon exoterrorist won gba be pe on to njo lohun ohun ni nkokon gbogbo awon ti won ni definition to njo lohun lototo ni won ni history baye se bere lototo history bi aye se bere lototo so mo pe bibeli so wi pe ni atete ko se ni oro wa ni oro ti wa oro wa pelu olorun olorun ni oro na definition to njo lohun lapa bi kan niyan ninu bible soye now awon ta nso yi lodo awon apa kan nu awon exoterrorist oju orisirisi ti awon eyan fi wo to njo lohun la nsalaye lowo a after ba wa pari oju yi a sese wa ko gbogbo e papo lati fi han e pipe n to njo lohun gangan re awon ti won je exoterrorist yi awon na gba wi pe olorun dabi bondu nkokon bondu bi ka so yi pe bondu okay e ja pe odide alubosa lapejuwe amoye agba nkeyin adesina je san mi eku ataro bawo ni sese ore se ko re raju olorun atubo wa duro tiyin o now won gba bi pe olorun o dabi idi nkokon odidi e la npe l'olorun to ba tura e kale lototo e la npe ni energy vibration abi awon emi lodo ti won USA ni Aziz ti ko tin wo wa lale yi Olorun ba tun mo ba duro tin so tutu odo yin o poju Olorun wa fi yin lokan ba le o awa amoye agba na ba yin USA laipo yi now awon ti won so pe bondu l'olorun e ja kan so pe bi alubosa so pa alubosa l'olorun tori agboye elomiun o afi wi oro ni an so lowo e ja mo pe bi alubosa se mo pe alubosa ni layers orisirisi te ba tin sikan e ma sikan ka wa so yi pe layers yen po odidi e kan soso nla n pe ni olorun lodo ti won won gba pe n to njo olorun ni nigba ti won fe pe n to njo olorun won ni olorun o ohun ni emi so mo yi pe bibeli na so be pe emi ni olorun nigba ta kere a ma n sawada emi lo olorun
bí èmi kò tilẹ̀ rí i ṣùgbọ́n òun rí mi ó mọ ohun gbogbo ó sì lè ṣe ohun gbogbo. Gbogbo definition kọ̀ọ̀kan tí àwọn ẹ̀dá kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí ìròrí wọn àbí ìwòye wọn ṣe mọ nípa Ọlọ́run gbogbo definition kọ̀ọ̀kan tí wọ́n ń fún bẹ́ẹ̀ náà ló ń rí gẹ́gẹ́ bí ìwòye wọn ṣe mọ. Àwọn eléyìí nígbà àwọn tí wọ́n sọ pé bọ́ǹdù báyìí lọ́lọ́run nígbà tí wọ́n fẹ́ ṣàlàyé dídá ayé wọ́n ní nígbà tí ayé kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ omi ni gbogbo ayé ṣó mọ̀ wípé ní ìtànlẹ̀ yorùbá náà sọ báyé ṣe bẹ̀rẹ̀ wọ́n ní oòdùà báyìí ó kàn ń bọ̀ láti sánmọ̀ ní gbrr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 
simple definition la won fọlọrun ko la wa loogun adeda aseda en to njo lọrun wa ni oba adeda olodumare olodumare ni devi o ni itumo o ni alaye to po so ti ye gege bi alaye iran yoruba a ma salaye yen na lekun re ngba ta ba de bi oro yoruba at olorun now awon ti won pe ni divine ngba ti won fe so tan ba ye se bere won ni aye bere pelu omi omi la won na pe ile yi bere pelu omi won ni ngba ti omi pe omi ni to kokko wa leyin to mi wa ah won ni afefe lele o bere si fe ye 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 won ni afefe lele yi nfe o wa gba omi si oju kan si awon apa abi kan nigba ta fefe ngba omi die die ni yepe njade ni ile ndide itumo re ni wipe e ri wipe ni sale omi te ba ma wo dele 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 iyepe na le tun se kini ile ma ba nbe se definition ti won na won ni ngba ta fefe nfe ye o ngba omi kuro awon aye bi ti afefe lele yi ofufu lele to gba omi kuro aye bele n ba yorin nibe yen ni ile ti jade won ni ajosepo omi se won pe omi ti de afefe ti de be itumo e ni pe omi lo bi afefe definition won jori be abi ori be to ba de oti omi wa re pa afefe be yen ma ntutu pupo tori pa afefe yen se jade nu company yen ni se mo pe follow come la afefe yen kristiani lo npo lohun ni olodu to mo are olodu mare awon kan tun pe ni olodu omo are gbogbo awon definition yen o ni de atunse gbogbo awon alaye yen ni de atunse olodu omo are ah ni so pe be ko sugbon ni de atunse sotiye olodu to mo are olodu ki lo nje odu ki lo nje are kini tan to fa ti won fi pe ni olodu mare olorun a mu wa de be o he arabe yen ma feran omi o now won ni ngba to mi jade afefe jade lara omi ile n jade nigba ti ile jade ninu ile lohun lara ile ile n pe kra kra won ni ile n ile n faya ni sale ile ni be lati muna jade tawon fi mu the four element to ba si sakiyesi won ni isale ile lohun gbona gege bi iwadi won isale ile to ngbona yi o ngbona de ipo wipe bo ba wo tori e te ba ti won ba de yan monu le wa ri po moru won gba wipe ninu isale ile lohun won ni call earth won olorun oba the divine o cast nkan kan wa ni sale ile yen to je irin bi ki won cast nkan kan sabe ile bi foundation fun gbogbo to wa loke before irin yen ina wa nigba ti agbara ina ba ti poju fun ile lo nfa earthquake oru ti mu ju o ni de cook for ile akan faya le ma ri apa kan nu le mi to a ma yo ina bi wi pe omi lo njade to ma pump na la won kan pe ni orun apade olorun na la wa kakere lara ise owo yi o olorun la wa kire la won kan pe ni orun apade ololufe message of life to ba wa pelu wa ma gbagbe o eto eni lati share message of life eto eni lati like program yi je ka yo towo e mo ki alaye na o si ma tese waju si ka nu olorun o ti ma po si ninu aye mi ati now won gba awon yen mu element the four element nbe won wa lo ni bi wi pe why to fa ti pe inu omi ni won ti mu ina tori pe awon kan ta ko won wi pe la ilaye ina te so yi ina lo sha ndi electric because fire energy na lo ndi electric to fi wa ndina
àwọn ẹlẹ́kọ̀ọ́ wa sọ wípé bẹ́ẹ̀ náà ni ṣùgbọ́n ká tó lè kọ̀ǹvátì iná tó ń jò brebre kó tó wá di iná tí ò ní jò ó ní process tó pọ̀ ṣe mọ̀ wípé nature iná kákan dábàá ẹ̀ kó dẹ̀ máa jo wíwíwí ṣùgbọ́n iná tó tàn sínú yàrá ẹ̀ kó jo wíwí kó tó lè compress iná tó ń jò wíwí sínú bulb kan kó má wàá jò mọ́ kó kàn dúró síbẹ̀ permanently ó ní ọ̀rọ̀ inú ibi tó máa fi mọ̀ yìí pé iná tó ń jò wíwí ibẹ̀ ni wọ́n ti yọ iná tó kàn dúró tó wọnú bulb tó ń wò ibi tó máa ti mọ̀ rèé o wàá rí i pé tí wáyà kan bá spark iná tó ń jò wíwí yẹn ló máa padà jáde inú ẹ̀ kágbó wáyà kan kàn spark pa ó máa dínà ìpìlẹ̀ iná tá à ń tàn lókè yìí ló jáde lára ẹ̀ tó ń jẹ́ iná gangan so iná gangan yìí nínú ìsàlẹ̀ ẹlẹ̀ sì lòun ti ń jáde wá wọ́n fẹ́ ṣàlàyé tó ń jọ́ lọ́hùn ni wàhálà pọ̀ tó yìí o nínú ìsàlẹ̀ ẹlẹ̀ ni iná yìí ti ń jáde mo kí olúfúnkẹ́ adéjìmí ológo dídán ọlọ́run ọba túbọ̀ máa gbé yín sókè jù báyìí lọ a mú yín tẹ̀síwájú bọ́ sáàárín àwọn aṣíwájú ẹni padà sẹ́yìn now àwọn gbà wípé nínú ṣùgbọ́n iná tó wà nínú ilẹ̀ tẹ́ ẹ wá fẹ́ sọ di iná tí ó máa bá wáyà jáde nígbà táwọn kan takò wọ́n pé ṣe bí nínú omi ni wọ́n ti mú iná ìyẹn ló fà á tá a fi máa rí ẹja tó ń ṣọ́ọ̀kì àwọn tí wọ́n sọ pé inú ilẹ̀ níná ti jáde wọ́n wá tẹ̀síwájú láti ṣàlàyé tó bí tẹkinọ́lọ́jì yẹn wípé wàá rí wípé nínú omi tí wọ́n ti mú náà yẹn èèkàn wọ́n lọ kan àìmọye nǹkan mọ́lẹ̀ wọ inú ilẹ̀ nínú omi ni èè ṣe pé wọ́n kàn gbé sórí sínú omi nínú ilẹ̀ wọ́n nídi ẹ́nájì omi láti sọpírẹ́sì iná yẹn kó tó lè di electricity ló fà tó yá sí pé inú ilẹ̀ náà ti mú náà yẹn ṣùgbọ́n inú ilẹ̀ tán ti mú náà yẹn inú ilẹ̀ tí omi wà nítorí pé wọ́n nílò agbára omi kán má bàa pa ayé rẹ wọ́n fèsì fún àwọn tí wọ́n sọ pé ṣe bí nínú omi ni torí pé àgbọ́yé gbogbo èèyàn ní pé ara omi ni iná ti jáde àwọn ẹlẹ́kọ̀ọ́ ìpúfù ẹ̀ pé no ara omi kọ́ ni iná ti jáde ara ilẹ̀ níná ti jáde ṣùgbọ́n wọ́n ń ṣiṣẹ́ fúnra wọn ni àlàyé yẹn mo rò pé a máa yé àwọn ọ̀jọ̀gbọ́n lálẹ́ yìí lọ́dọ̀ àwọn tí wọ́n gbà wípé ọlọ́run nìyẹn wọ́n gbà wípé àwọn nǹkan kan wà tó ń jẹ́ àṣírí tó ń jẹ́ ẹ̀mí lára ìpele ayé ká má tanra wa jẹ bí àwọn spiritually ṣe define ìpele ayé àti tó ń jọ lọ́run wọ́n gbà wípé nígbà tó di pé ilẹ̀ dé àwọn náà ọ̀rọ̀ wọn nígbà tó dápá àbí kan ó súnmọ́ ẹ̀sìn nígbà tó dápá àbí kan ó súnmọ́ science àwọn kan nu wọ́n gbà wípé ọlọ́run wọn bá kọ́kọ́ dá ádámọ̀ ádámù lẹ́yìn ìgbà tó dá ádámù ó fi ilẹ̀ fúngbà díẹ̀ àwọn tán sọ bẹ́ẹ̀ bá ìtàn ẹ̀sìn yẹn lọ ìtàn àwọn ẹ̀sìn méjì yẹn lọ àwọn kan sọ pé bẹ́ẹ̀ kọ́ wọ́n ní kinní yẹn ń develop náà ni gẹ́gẹ́ bí àwọn science ṣe sọ ìtàn tí wọ́n lọ bẹ́ẹ̀ àwọn kan tí wọ́n ń jẹ́ spiritualist sorry àwọn tó ń jẹ́ spiritist àwọn tó ń jẹ́ spiritist náà ṣàlàyé tó ń jẹ́ ọlọ́run wọ́n ní tó ń jẹ́ ọlọ́run òun ni kinní kan tá ò lè sọ pé wà àbí ká sọ pé kò sí kinní kan tá ò lè sọ pé wà àbí ká sọ pé kò sí kí ló fà á tá ò fi lè sọ pé wà àbí kò sí òun ni wípé àwọn mọ ohun kọ̀ọ̀kan tó ń dún lára nǹkan kọ̀ọ̀kan tí wọ́n bá sọ pé ọba tá ò rí iṣẹ́ ọwọ́ rẹ̀ oṣù bá rẹ̀ rẹ̀ o
to ba so pe nitori pe oro Olorun o rise awon a so fun e pe to ba je tojo ni awa mo emi to ndun lara ojo to bi ojo ba nro ba ba ti pe lagbaja o toge yo si da duro bojo baro ba ba pe pe lagbaja o ya ma ro yo si ma ro to ba ja si pe ti orun ni awa mo to ndun lara orun oruko e re to ba ja si pe ti na ni awa mo to ndun lara na oruko e re to ba je tomi ni awa mo to ndun lara omi oruko e re to ba je nto nje ile ni awa mo to ndun lara ile oruko e re bye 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 ila won ti won awon spiritist gba ninu pe gbogbo ohun kankan to wa laye lo lemi ile loruko yoruba na si gba be won ni mo ti moruko le ile o gbodo tun da mi mo ile o gbodo pa mi mo yoruba na loruko won ni kini bye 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 loruko a pe ku nkan bye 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 loruko a pe arun nkan bye bye loruko a pe ofu ati adanu nje iwo iku iwo arun iwo ofu iwo adanu o gbodo se mi usmanu amuye agba won iwo na so ti e be o so awon yen gba wi pe nkan ototo lo loruko be ba won spiritist se wa ni won ni bo ba je ti ije eniyan ni awa mo emi to nda eniyan to ba je ti jije eyan lo fi so po Olorun lo se awa mo emi to nda eniyan ta si le pe wi pe lagbaja o wa fohun ni bi to ba je ti o do to nso ni abi ta kere modo amo emi to wa lara odo to duo to darogun ki loruko emi to wa lara odo to nso ki loruko emi to wa lara okun ki loruko emi to wa lara osa nitori pe won gbagbo wi pe gbogbo nkan lo lemi to wa lara e ki loruko emi to wa lara erupe ti yanrin ki loruko emi to wa lara iji won loruko ti won pe lede oke okun lede eberu ati lede yoruba ki loruko emi to nsise lara oju eya ara kokan won tun gba bi pe o lemi to nsise lara e lototo tori functions wo ototo ni oto ni to nsise lara eti ni jo temi to wa lara eti ba ti ku o nbe ni jo ran leti yan o ni sise mo oto ni to nsise lara oro ki lo nje oro amo emi to wa lara e ki lo rin ninu afefe amo emi to wa lara e ki lo rin lara ah ofurugbagadi amo emi to wa lara e o ya ki lo fe so fun wa Olorun se so mo pe elesin o mo wi pe kini kan tun wa be sugbon won na la idea muslimi sa gba wi pe nigba ti dida omo ba fe bere awon emi kan wa jo so mo nigba to mo ba posu merin won wa so fun pe won wa ko kadara e so ori ki ko kadara e awon eleko imo emi to nje spiritist awon tun wole sibe wi pe ki ko kadara e ti je ko kokko mo wi pe Olorun kan lo ko kadara e elesin atun wa fun won lesi pe se bo Olorun lo ran malaika pe nkan bayi ni kan kan si okay, o ti ri akosile pe malaika re. Okay, awa so mo pe okay, malaika re, malaika re, malaika re, malaika re, iran bayi ni won pin si o. Ise bayi la awon eleyi se eto, bayi la awon eleyi se, bayi la awon eleyi se, bayi la awon eleyi se, awon eleyi na wa ndi kun won ya ni were. Awon eleyi na wa ndi pa fe fun ni lomo. Awon eleyi na wa bi alafia. Awon eleyi na wa ndi okiki. Awon eleyi na wa ni di orire. Awon eleyi na wa ndi owo. Awon emi eleyi ni won wa ni di oro. Awon emi eleyi ni won wa ndi ola. Àwọn èmi eléyìí ni wọ́n wà ń dipa fẹ́ gbàyè àwọn èmi eléyìí ni wọ́n wà ń dipa fẹ́ jagun ó yá ogun ti dé ẹpè kan nínú wọn ó yá lọ ba bí báyìí jẹ́ àwọn èmi eléyìí ni wọ́n wà ń di kásẹ́tù ogun àwọn èmi eléyìí ni wọ́n wà ní di ìwòsàn àwọn èmi eléyìí ni wọ́n wà ní di igbá àwọn èmi eléyìí ni wọ́n wà ń di àwò gbogbo nǹkan tó wà láyé ló ní ẹ̀mí tó wà lára ẹ̀ nígbà tó bá wá sọ pé Ọlọ́run ni àwọn wá sọ fún ẹ pé no nkan báyìí ni òun iṣẹ́ wọn rèé wọ́n tún wá bèrè pé báwo ló ṣe mọ̀ yìí pé àwọn eléyìí ni wọ́n ń ṣiṣẹ́ yẹn wọ́n á dẹ̀ tún prove ẹ̀ fún ẹ pé àwọn ní kíní ẹ̀ ti kú fi sí ibẹ̀ àwọn ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ nù wọ́n láwọn náà ń ṣe bẹ́ẹ̀ nítorí wípé àwọn kẹ́kọ̀ọ́
àwọn sì mọ̀ ọ̀tọ̀ ni péèyàn ń kọ́ nǹkan èèyàn ò mọ̀ ọ̀tọ̀ ni péèyàn mọ̀. Ẹ mú tọ̀mí ara torí orí yẹn gan ni kẹ mú. Wọ́n á ní ọ̀tọ̀ ní kéèyàn kẹ́kọ̀ọ́ kó mọ̀ ọ̀tọ̀ ní kéèyàn kẹ́kọ̀ọ́ kó má ní àmọ̀dájú wọ́n á wá fún ọmọ èèyàn ní ìdí tó fi gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Tọ́ bá fọ́mọ èèyàn ní ìdí tó fi gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ wà wá rí pé ó dàbí pé àwọn eléyìí náà ti ń sọ̀rọ̀. Wọ́n wá fún ẹ ní reason tí ọ̀rọ̀ yẹn fi gbọ́dọ̀ jẹ new tó sì jẹ́ pé títí láéláé ni wà máa bá bẹ́ẹ̀. Nítorí pé bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Kò wá sí bó ṣe fẹ́ dispute ẹ̀ wà á máa rí pé bó ṣe rí nìyẹn. Wọ́n á sọ fún yín pé ẹ̀mí báyìí ló wà lára ogun àwọn ọmọọṣẹ́ báyìí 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 ni wọ́n jẹ́. Ẹ̀mí báyìí ló wà lára gbólóhùn ọfọ̀ ni o. Ògèdè ni o àásán ni o àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àwọn ẹ̀mí báyìí ló wà lára wọn. Ẹ̀mí báyìí ló wà lára ohun tá à ń pè ní ẹyẹ. Ẹ̀mí báyìí ló wà lára oṣó. Ẹ̀mí báyìí ló wà lára oríṣiríṣi nǹkan oríṣiríṣi nǹkan oríṣiríṣi nǹkan oríṣiríṣi nǹkan. Ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀ onímọ̀ ẹ̀mí kankan kì í sọ pé kò sọ Ọlọ́run. Ṣùgbọ́n wọ́n á sọ fún ọ pé tó o bá ló wà ṣàlàyé bó ṣe wà iṣẹ́ kí ló ń ṣe. Onímọ̀ ẹ̀mí ò ní ò sọ Ọlọ́run ṣùgbọ́n wọ́n tó o bá ló wà wọ́n á ní ò ṣàlàyé bó ṣe rí. Ohun tó ń jọ́ Ọlọ́run tí gbogbo èèyàn ń wádìí káàkiri rèé. Oríta tá a máa kọ́kọ́ dúró sí leléyìí níbi àlàyé tó ń jọ́ Ọlọ́run. Àwọn èèyàn ti kú púpọ̀ nítorí ẹ̀sìn. Ayé àwọn èèyàn ti bàjẹ́ púpọ̀ nítorí Ọlọ́run. Ọlọ́run tó mọ̀ tó fẹ́ para ẹ lé lórí. Nítorí ìjọba Ọlọ́run tó gbọ́ pé o fẹ́ wọ̀ tó ò tí ì rí. O gbọ́ ni. Èé ṣe pé o ti débẹ̀ rí. Kìí sì ṣe pé ẹnìkan ti wọbẹ̀ tó wá sọ bíbẹ̀ ṣe rí fún ẹ. Àìmọye fámílì ẹlòmíì ti irun lórí ọ̀rọ̀ ẹ̀sìn nítorí pé ó fẹ́ jà fọlọ́run. Ìgbésí ayé àwọn kan àwọn ẹ̀dá kan ti bà á jẹ́ nítorí pé wọ́n fẹ́ fún wọn lẹ́sìn lórí orúkọ ẹ̀sìn nítorí Ọlọ́run. Ǹjẹ́ bẹ́ẹ̀ lọ́lọ́run fẹ́ ǹjẹ́ àwọn tí wọ́n ti ẹ̀ ń polongo ẹ̀sìn yìí ṣé wọ́n ti ẹ̀rọ Ọlọ́run gan àbí wọ́n dáa mọ̀. Ìjà wọn tí wọ́n ń polongo ìmọ̀ yìí ǹjẹ́ wọ́n ti ẹ̀ rí kí wọ́n mọ ohun tó ń jẹ́ bẹ́ẹ̀ gan. Ọba tó dámọ̀ àwọn tí wọ́n gbà wípé ẹ̀mí lọ́lọ́run wọ́n gbà bẹ́ẹ̀ náà wọ́n sì gbà wípé gbogbo nǹkan ló láwọn ẹ̀mí tó ń ṣiṣẹ́ yẹn. Bẹ́ẹ̀ ni ìwọ kìrìsìtẹ́nì ìwọ náà ń darapọ̀ mọ́ wọn. Torí pé ìwọ náà gbàdúrà wípé ẹ̀yin ọmọ ogun ọ̀run o ẹ sọ̀kalẹ̀ ò ń pe àwọn afidàjà àwọn afìjà àwọn ajìjàgbara ẹ̀mí ló ń pè yẹn. Àwọn ẹ̀mí kan ló ń pè yẹn èè sọ Ọlọ́run ló ń pè yẹn. Ọlọ́run kan ló ń pè yẹn. Tó o bá ní Angel Michael Uriel Raphael Gabriel tó o bá pè wọ́n lórígun mẹ́rin tí wọ́n bá dáhùn èè sọ Ọlọ́run ló pè yẹn. Àwọn ẹ̀mí kan tí wọ́n ń dún lórígun mẹ́rin àgbà ńlá ayé torúkọ wọn kárí ayé àwọn ló ń pè yẹn. Àlàyé lórí ohun tó ń jọ́ Ọlọ́run wà á máa gbọ́ tẹ̀síwájú lọ́sẹ̀ tó ń bọ̀. Má gbàgbé. Igi ohun tó wá ṣe láyé. Àkọ́kọ́ ìgbésẹ̀ nínú ayé. Mọ ohun tó ń jọ́ Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì ìgbésẹ̀ nínú ayé. Mọ ìrìn àjò kádàrá ẹ̀ ń tó wá jẹ́ láyé. Bó o bá tí ì mọ méjèèjì ò sí nínú ayé o. Ẹni tí ò bá mọ méjèèjì á dàbí ewé ojú omi tó ń rìn kiri tí ò mọbi tó fẹ́ dé sí. Ẹ̀bẹ̀ lábẹ̀ lórí èmi àti ẹ.
ki Olorun to laye to lorun ko jo ko wo ninu anu e ko fowo anu gba emi ati emu ko je ka anu na o tesi waju ko shan ko shan lori aromodomo awon eyan ma criticize awon eniyan nitori esin awon eyan ma criticize awon eniyan nitori iroyin kan to gbo nipa nkan kan ti o ri so ya ko criticize sha on to kon e ko niyan mo koko se wadi iti o ba ye e bere faanu ka ye o dun ka anu na o si ma wa eri kakire gbogbo olulufe to wa pelu wa lori eto lale yi orun a fohun fun yin e gba itusile anu olorun a wa yin ri idunu ayeraye o ni fi yin sile be ba se wa pelu wa lori program mi lose ose e ni ko banunje e ni mo banunje bo se ma re ni nitori pe ase loro oro si ni ase iwo to ba fe mo nipa ara e kadara e ni abo fe mo tesiwaju nipa message of life abo ni bere lati bi amoye agba a o ni fi number le lale lati pe to lati ko ti lo abi wo to fe keko nipa irawo o le pe sori number yi tabi ko drop sms abi ko drop whatsapp message so your number 08060217997 lẹ́ẹ̀kan sí nọ́mbà tẹ máa pe amòye àgbà sí àbò ní message kan fún message of life drop ẹ̀ sórí nọ́mbà yìí o 08060217997 lẹ́ẹ̀kan sí nọ́mbà tẹ máa pè sí adéjùmọ̀ ajíbọ́lá ẹpẹ́ lálẹ́ yìí ẹ̀yà tẹ̀síwájú kẹwu ètò náà láti bẹ̀rẹ̀ torí yóò wúlò fún yín lẹ́ẹ̀kan sí nọ́mbà tẹ máa pè sí ní 08060217997 má gbàgbé láti follow page follow message of life kò dẹ̀ on notification ní orí facebook lẹ́yìn náà subscribe to youtube channel message of life lórí youtube tó bá ti search for mouth tv mouth tv that is message of life foundation tv mouth tv molf space tv molf space tv tó bá ti search fún wàárí amòye àgbà níbẹ̀ wàárí message of life níbẹ̀ títí ta tún máa fi pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ àwa láwọn máa wá ẹ̀yìn láwọn máa bá àìní wá mọ́ kò ní ṣẹlẹ̀ sámòye àgbà àìní bá ìwọ ojú tó ń wò mí mọ́ kò ní ṣẹlẹ̀ sí ẹ o bá a bá ṣe ń wá lọ́sẹ̀ ọ̀sẹ̀ tọ́lọ́run sì ń fi àmì agbára ẹ̀ hàn bẹ́ẹ̀ náà ni ó túnbọ̀ máa fi hàn nínú ìgbésí ayé ẹnì kankan wa títí ta tún fi pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ẹ má gbàgbé o ẹ kú palẹ̀mọ́ gbogbo àwọn tó ń kí wa pé a kú palẹ̀mọ́ ọdún la fẹ́ ṣọdún amúyẹ ọgbà a kú palẹ̀mọ́ birthday ní march 14 yáàfin rashidá bọ́lá wọn làwọn ti ń palẹ̀ mọ́ nǹkan bẹ́ẹ̀dẹ̀ amòye àgbà ọlọ́run ọba dúró tì yún á túnbọ̀ fi yín lọ́kàn balẹ̀ títí ọ̀sẹ̀ tó ń bọ̀ ta máa tún fi pàdé iṣẹ́ ọlọ́run àbú ẹ̀ kò ní kúrò nínú ayé mi àti ẹ̀ orun rẹ̀ lásùn ó dàbọ̀.